là á ṣe àmọ́dún abo bẹ́ẹ̀ la sì mọ́dún akọ nífẹ̀lẹ́ ìsòpin lágbára Ọlọ́run ọba. Olúwakẹ́mi o gbogbo ohun mi ọdíde tàti wẹ́rẹ́wẹ́ ní tèkúté lé ayéhérókùnrùn ẹyẹ lórí ìtẹ́dákùn mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Abilọ́yàn ní ara ròdò wà bí rọmọ mi tẹ́rẹ́rẹ́ abẹ́ ọ̀tá ọ̀pọ̀ ọdún. Ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ ọdún. Olúwakẹ́mi ọ̀kàrẹ̀ mo gbà fún ọ lóòótọ́ nífẹ̀lẹ́ ìdágbére fáyé. Ayaba mi high chief àrọwá ọ̀fẹ́sùrẹ́ Èkìtì kingdom eléyìí ò wá nípìnmọ́dún fún ọ lágbára Ẹlẹ́dùmarè ọba. Olúwakẹ́mi yé mi o ire owó kó wá oríire ọmọ kó wá oríire àìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ ní kòkònà ìkònà oníkò wá ní kánjú kú. Mọ́ ṣe fàárì àtàyẹ̀kẹ́ rẹ lọ́dọ̀ ẹ lóde àrùn tí ṣẹ́gbàjúmọ̀ ọmọlé Ọlọ́run wà ní jose ọ. Olúwakẹ́mi ọmọ balógun ìwọ èyí sọ báwo mi ìran bàbá tó bí ọlọ́mọ náà ti jọba lé ọmọ lọ́yàn ọmọ òwò gẹ̀rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ abilóye ọmọ òwò gẹ̀rẹ́rẹ́rẹ́ ọmọ òwò gẹ̀rẹ́gẹ̀rẹ́ títorí òrókè yeye wá wọn àlòkùn ń bọ̀dẹ̀ ń bá sógun lónìí èsà àpèjẹ àwòrò rẹ̀ apẹ̀fà. Àyà olóyè dákun wọn gbọ́dúdú ohun ẹnu mi èèyàn onímọ̀lẹ́ gbíjù pínta níjẹ́mọ́lẹ́ bàbá ọmọjọ́ mọ́ lọ. Lé ọmọ abilọ́yàn ìyẹ̀rú nìyọ́ mo fi ràn mojàre nínú ilé ọba mojàre ọ̀rọ̀ wọ́n ti lọ́yẹ̀. Olúwakẹ́mi ò ọmọ balógun ọ̀yẹ̀ ò jẹ́wọ́ títà mo tà tán. Wọ́n bá fẹ́ wíwọ́n ní sísan ló san. Sísan ló san ìyẹ̀rú lóde ògbógi tó suná kankan ògbó níyàn ọmọ pìtàn rọ balẹ̀. Ògbó bọ́lẹ̀ ń tòwú arìnrìn lé wa ní ìhunṣọ́ àbùbá nílẹ̀ ọkà. Ọmọ lọ́yàn ọmọ wọ́ gẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ṣe bọ́mọ ọba níyọ́ dákun mọ́ gbọ́dúdú ohun ẹnu mi bí mo ti ń kí bàbá tó bí ọlọ́mọ. Ọmọ balógun nílé balógun lóko akíkanjú ní ìran bàbá tó bí ọlọ́mọ mọ́ọ̀dágọ́ jọgọjọ nífẹ̀lẹ́ yìí ìdágbére fáyé. Ayaba mi àrọwá ọ̀fẹ́sùrẹ́ Èkìtì kingdom ọtí ṣọdún eléyìí iná nínú owó nínú ọ̀la kọ́ṣe tẹ̀mí nínú àlàáfíà òwà ikú ní kánjú jáde láyé. Ọdọọdún láàárín orógbó Olúwakẹ́mi o ọdọọdún láàárá wùsà ikú onílé yọ sọnù láàrin wa àrùn oníṣó ọmọlẹ̀ bí ewúrẹ́. Bọ́ ọba tí lọ́kọ́mọdé ọ̀níràrìn ráàyè rẹ̀ wá ní dojúrú ayé oníbọ̀sọ̀nù lọ́wọ́ rẹ̀ báyé bá bọ́ lọ́wọ́ ẹni ọ̀dẹ ńlá àdì. Ọdọọdún lọ sí ìmọ̀ bẹ́ẹ̀ torí ọdọọdún ní dundun ọdọọdún lẹ̀ wá ń wà. Mo ti rí ọ ní ọdún eléyìí iná bó bá tún dá ọmọdún kí n rí ọwọ́ bí ìran ni ọ nípa rẹ máyé. Happy birthday to you Olúwakẹ́mi ọmọ balógun aya wọn lẹ́kìtì ọmọ wọn ní yẹ̀rú ọ̀yàn ọ nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Ọ̀pọ̀ ọdún ọ̀sìn ikú àṣeyẹ o.